Africa Content TV. Pẹ̀lú tíátà ọmọ bá jà àwọn ìjọra wọn ní báwọlì tíátà kan tó ti wà sí pẹ́ o ẹ̀rọ bàbá Yésù fún àyà ní ajábọ̀ ẹ̀sìn ìyànmọ́ bá ń yà ó bó ṣe lọ sí. ẹ̀yin tẹ̀ ń wọ̀ ọ̀rọ̀ mi sí o ẹ̀yin lè gbádùn wa. ẹ̀yin tẹ̀ ń wọ̀ alẹ́ ìṣẹ̀lẹ̀ gbádùn wa ara ni àwọn gbádùn wa àwọn kan gbádùn wa bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ ní ìdẹ́bí sí bó ṣe fi àwọn ọmọ bó ṣe mẹ́tẹ̀ lọ bó ṣe mánéjà rẹ̀ bàbá Yésù fún apariwo ọmọ ògùn bá ń sin ọ̀rọ̀ mi. tí bárọ́mọ kékeré mọ tó fẹ́rẹ́ entertainment ẹ̀rọ abàmì kọ́ ẹ̀ ń sin ìmọ̀ òṣèlú. Ṣé ní àná àbò ọlọ́pọ̀lọ́ àbò iléèyàn àbò pọ̀nù dáadáa àbò oníṣẹ́ǹsì àbò màyí ìjẹun àbò màyí ìbàdà o. Iṣẹ́ tẹ̀lé ẹ̀gbọ́n kọ̀ọ̀kan náà fi ń pè nígbà ọmọ àwọn ìjà o. Ọpọlọ ọdún máa lọ. Àfi pé tẹ̀sílẹ̀ lẹ́yìn ló máa gbà o. Àti ìṣàkóso lójú náà o. Ìyẹn ò lè bá èsì iṣẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rù pẹ̀lú ọwọ́ láyé. Ọ̀rọ̀ tí màmá sọ fún mi o, ọmọ ṣe níbẹ̀rẹ̀ níjọ ẹ̀ o. Ó ní kọ́rẹ́ǹsì tó bá mọ ibi tí mo ti rìn gbé o. Àdúrà tí mo ti ṣe. Kò ṣọ̀rọ̀ sí sí ọ́. Ìlú alámi fa àti tì. Ó ní mo ti ìyàwó oníṣẹ́ fún o. Ìwọ kan jáde kọ́ ẹ̀ sì wá sí. Ìwọ kan kọ́ ní o. Ìwọ kan bó ṣe ń bọ̀. Ìwọ kan bó ṣe ń lọ. Ìwọ kan bó ṣe jẹ́. Ìwọ kan dá sí. Ìwọ kan bò bí kí ṣe dé o. Òótọ́ iṣẹ́ Ọlọ́run sáàtì àwọn oníyìí o. Lọ́lá jẹ́ ènìyàn. Ọmọ àdámọ̀ ọjọ́ tí máa ṣe wọ̀n àti ọjọ́ tí máa ṣe wọ́n àti ìwáṣí ọjọ́ tí máa ṣe wọ́n àti ọjọ́ tí máa ṣe wọ́n àti Bẹ́ẹ̀ni sí iṣẹ́ kì í ṣoníṣẹ́ ẹni iṣẹ́ ń wúlò níjọ. Àìṣẹ́ máa ṣe ló máa lò ìyá rẹ̀. Àdúrà ní kí iṣẹ́ wà lórí fọ́rẹ́ǹsì o. Iṣẹ́ tó kéré wọn náà ṣe ìṣẹ́ ọ. Funfun ní ẹyin o, ó kún ẹgbẹ́ ní ọ̀run. Ọmọ ṣìkìṣìkì ṣìkìṣìkì ooo ṣìkìṣìkì ṣìkìṣìkì dàní ẹ̀ ọ́ ṣìkìṣìkì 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 dàní ẹ̀ ọ́ omi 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 ọ́. Bí o bá ṣe ṣìkìṣìkì lá kò lè sí níbẹ̀ nígbọ̀ kí ló wá rí apáké o bàbá òní Jésù ọmọ òṣèré máa bí ẹ̀yà àgbèrè ẹlẹ́sẹ̀ kan o. Baba Besuba, Baba Besuba, Baba Besuba, Baba Besuba,
Àbí ni wọ́n ní kọ́ ní ìbáṣu. Àbí bá
àlùbáríkà náà ní bàṣọ. Mo ló lọ́hùn náà ní ìní bàbá mọ́mú. Ọlọ́run ọba tó dá òkè ìgbàdì. Kò fi mí sílẹ̀, òkè ìgbàdì náà rè. Ó fi mí ó sókè yàn lọ́wọ́ ọba wọn sí ọwọ́. Ọlọ́run tó dá òkè ìgbàdì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀rọ fún. Láti máa tún bẹ́ẹ̀ dá o, bí mo ṣe bàbá lóde. Láti máa tún fi gbogbo ọpẹ́ ẹ̀rọ fún. Ọlọ́run tó dáhùn òde ìbáni. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀rọ fún. Òṣèlú àwọn àṣírí pé èrò iná wọn ò ní báyọ̀ sí.